أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه واتبعه إلى بعد إخوة الإيمان السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته حفظك وفق الله سبحانه وتعالى وعليكم كاتب فن نبي محمد صلى الله عليه وسلم نت أسواد يترى لي نقبع ترى تفوت ويلي تيامبالو أتين تالو يتي أبادي ونان إلوني وإن إلوني وانا 3 نانو وانا 15 وإن جاهلوا عليك فأقول سلاما عفوا فأقول سلام أقول سلام أني أكمل تونون تفعل كوي كلا كنا نبي إن جاهلوا عليك فأقول سلام باوين يا نبوت سوبي كم كرا كرا كشورا شيلا يا وين كم بس يدرو بلوه كم سما ودي دي ko so ma jina so ni die die ma ti pesimi ti oda fi mi le yonda mi o wa ni ninu awon eko ti mo fe ko ba awon yen lo ni pe injahilu wa injahilu alayka fa kun salam ba awon yen ba koja aye si e te ma so wi pe awon fe ba eja aba awon fe ko awon aba awon fe bu o fa kun salam iwo so pe ah salamun alafia limi wante mi mi o jante mi ba awon eni olon si awon eni re si ma sinu awon ibadur rahman awon eru olohun ma se je bo lohun se ori won na lo kan ni wa ibadur rahman wa ibadur rahman alladhina yamshuna ala al-ardi hauna wa idha khatabahum al-jahiluna qalu salama afani ibadur rahman alon ni awon eru awo olohun awon lan to je wi pe alladhina yamshuna ala al-ardi hauna ti won ba rin lo lori le pelu pele pele ti won aida khataba umul jahiluna qalu salama won lo pelu pele pele awon ara won kan ti won koja ye si won pa won fe bu won fe ba won ja awon so wi pe kini qalu salama awon fi ne pe alafia ni o alafia la won fi awon ojan ta won ta won o in ja ilu alayka fa kun salamu aya to ba munu ni la la kasau fatasilimu fa'alta lala kasau fatasilimu fa'alta aba musa abi ka tun se bayi ni pe lala ka sawfa tasilamu in fa'alta lala kasau fatasilamu fa'alta oni tori pe eleyi lala yen li tahqiq pe eleyi ni o je ko li ko la kúrò ní ibi aburú wọn ìfàálàtà tó bá ti ṣe bẹ́ẹ̀ kò sí gbogbo kò sí bẹ́ẹ̀ fẹ́ gbóná tó tí o bá ti fi tútù pàdé ẹ̀ gbogbo nǹkan gbọ́dọ̀ gbogbo èèyàn gbọ́dọ̀ gbóná ó gbé gbígbóná wá ìwọ náà wá sọ gbogbo ìgbóná pàdé ẹ̀ yọmọ ìṣọ́ máa ra wọn lọ́wọ́ ni àmọ́ torí pé gbogbo gbígbóná wá wá fi tútù ṣe kíni ó fi pàdé rẹ̀ ọ́ làkún ibi aburú wọn báwọn. wà á máa ń lákà bí sàlámà ti fi ìzàmà ni. ayé kẹ́yìfà yàkùn lákà al-aman asalama fi zamanin mo lo yo se lalafia eyin o leto salafia kankan fi zamanin la tanalu tanalu li isama illa in usimta tanalu li isama illa in usimta nasiko to je wi pe eyin o le lalafia ayafi to je pe olohun baba n kiyesi yan tọ́lọ́wọ́ bá kíyèsí yẹn ni ìyẹn ò lè rí àlàáfíà ń bẹ̀. wọ́n máa ń lákà bí sàlámà ti fi ìzàmà ni. bó o ló ṣe lẹ́tọ̀ sàlàáfíà tọ́lọ́wọ́ bá kíyèsí ọ. tanalu lásìkò yìí ìsìmọ̀ ìlà ṣe ń ta. àyàfi tó bá jẹ́ pé ọlọ́wọ́ bá ń kíyèsí ọ lókù ló tó rí àlàáfíà ẹ kẹ́fà yakunu laka salama fi mithli hadha zamani lati zamani lati la tanalu li isma illa in usimta. wala talbisi bihayin fihi daimu adikani talbas wala talbas bihayin fihi daimu afani mo wa je to je pe ninu awon eko ti mo fe ko fi ba awon yan lore o to ba ti wa lawujo awon yan awujo to jo je ni pe bihayin fihi daimu yani fihi dhulmun mo wa lawujo to je pe abosi lopo nbe lo gbalẹ nbe be se yanyan je be se si yahu be se mu mu kumu jeje kuje o ní wọn ṣe ń bẹ àfáàní bàbá wọn gbílẹ̀ àárín ibẹ̀ wọn. yumi tulkọlba ilá ìnkùbìlta. àfáàní àyàfi tó bá jẹ
tori pe to ba fin le ngbe laarin won you me to le koliba bi gbe to ngbe laarin won yo pa pa okan ti e na won de se nbe ko bilta aye to ba je pe o ni choice afi ko ma wa nbe awon bi kan be to je pe ko da kiyan bara re nbe tin ma ju wa bara re nbe ko wa bi o se fun nbe tori pe to ba fin le wa laarin won won ko ba afa wa ni illa in kini ko bilta e yani in hubista odo ran aye to je pe odo ran yen ko duro nbe baby ba ko ni omo nbe olawon omo to yo n toju o si lowo to fi gbale si gbomi lowo under bridge oni yawo nbe han o lowo afi ke ko wa nbe afa ni iyun ni kan lo le se kini lo le da odo sa ni won ama to ba ti ri opportunity bayi ati ko nbe bika ko le ran tin ta you meet will to di pe ni kini you meet will qalba illa kubilta you meet will qalba illa kubilta garib fatta garub fi khair wa sharik in bariqika qad sharikta wa sharik in bariqika qad sharikta afani wa garib aha jaka ni biriki oni wa garib وَغَرِّبْ فَتَغَرُّبُ فِيهِ خَيْرٌ تو وَشَرِّقْ إِنْ بِرِيقِكَ قَدْ شَرِقْتَ وَشَرِّقْ إِنْ بِرِيقِكَ قَدْ شَرِقْتَ افاني جيني تو جاري بي او فيلو ريلي او لو دي اجوجي ني لو بومي فَتَغَرُّبُ فِيهِ خَيْرٌ توري كان يو فيلو ريلي كو لو سي لو بومي كو لو داجوجي نبه اورين بمبه wa sharriqi in birikika qad sharikta afa filu rele lo si po ni noti lo si sauti bo ni sauti lo si si to ba je pe in birikika qad sharikta wa sharriqi in birikika qad sharikta oni to ba je wi pe e to lo laju arik yani al afdal to ba je pe e to lo laju ni pe kini koni ko di en to je pe yo lo ma gbe ni ilu bomi o ni ibe ni ko lo ma lo han o wa so pe o ni po lawujo yi to wa fi le po lawujo yi a o mo to ton lo padi mi ton lo padi afa ise to n da yi ti poju po laarin won ma so pe aarin awon to fe ma gbe lo titi lai lai ni ko laarin awon mo bado han po laarin bado awon adari pon abi o le ti mo gbe adari pon squad aha afa ni washariki in birikika qad sharikta washariki in birikika qad sharikta nina wa so ya mi tun wa ni wipe falai falaisa zudu fi dunya khumula la anta biha li amiru idha zahidita la anta biha li amiru idha zahidita oni nile aye nbi zudu kenyo ma se zudu sise oni ke se nkan to pa ma tori pe on lo fi je oba de anta bi la anta bi hal amiru idha zahidta oni to ba ti je en tin se zuru sojo ona olohun yen ni pe en to oraye sa الزهد الاخذ بما تيسر ما تفهم ما عرفها فما سي جيف ديفينيشن فون الزهد وني الاخذ بما تيسر كان يوم ان انت بارون لاتي مو داني كان يوم مو داني من متاع الدنيا اولي اولي نكا با دي موجو بي لو اما تو با جي ما تو كان ني اورون لاتي مو داني اون ني كو ما لو اون لا فاني كو اما تو بي 100 بي 50 اما اما ايو كان ني كو را ها wal qana'a bihi wa yunusi ayo kato ran ayo ayo kato ni na ni ko se kini ma ri bi 100 ma ri bi 80 tori pe ko ko ye ijo ko san fa ni kankan be ma asakhawati nafsi ha wa salamati alqalb pelu pe okan yo yo si enu kan te yan ni pe enu ti mo ni na enu ti mo ra ra ina o ti to ayin me yan afa wa la ma to je pe iru awon royin yi o nbe fun won wa bi moto kan won le pe assalamu alaikum akramakumullah ah won le lo wa si lana eyin moto ba pa na ah awon pe eleyo ba won afa wa mu e da ku moto yi e ja se kini afi to yin lo re won ni alu moto alu moto afa yi moto yi han awon bukata si awon ma ke o ne wa ma sanu won bukata si jije mi mu je ni fun won won si se kini won fi moto o le azudu ni olowo lowo en ti olowo lowo kan ba wi o en ti olowo lowo nisin yi en to lowo lan ba wi o amen ti olowo lowo o lowo lowo ki lo se suru si olowo tele o tun se suru ah ah afa ile won e pe ni ogbo e laso o raso o tele o tun ni ile to wa ti da o ti da ah ah afa gba mana afa sa ni falaisa zudu falaisa zudu fi dunya khumula zudu
nílé ayé kìí ṣe nǹkan tó pamọ́. Láǹtàbí àlè àmì ìrù ìdá àzàhídá.